Yorùbá a máa sọ pé ohun tí ń tán lọ́dún eégún, bó pẹ́ bóyá ọmọ aláàgbà padà bọ̀ wá ra àkàrà jẹ̀kọ. Ìtumọ̀ sí wípé ní gbogbo ọdún eégún tó bá ti wà, ilé aláàgbà nílé eégún, àwọn èèyàn máa kó àkàrà wá lọ́fẹ̀ẹ́ fáwọn eléégún, wọn ò ní fowó rà nígbà yẹn. Wọ́n bá tí wọ́n ti falafala tán yan fanda tán lọ káàkiri, wọ́n ní kò burú, ohun tí ń tán lọ́dún eégún, bó pẹ́ bóyá ọmọ aláàgbà padà bọ̀ wá ra àkàrà jẹ̀kọ. Èyí túmọ̀ sí wípé gbogbo ipò tó wù ká bára wa tàbí ohunkóhun tá a bá ní kò lọ títí, òpin ó bá. Yorùbá láṣà, ẹ má jẹ́ ó parun.